Orúkọ mi ni Osunnike Olosunde Motunrayo Adunni Onisopona. Ọmọ bíbí inú ìlú Ọ̀tà ní Ìgàsílẹ̀ lọ́tún Ọ̀tà. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pé ẹ kú ọjọ́ méjì ọjọ́ mẹ́ta. Nǹkan tá wá ṣe ní ìlú Erinlé òun ni pé lọ́dọọdún a máa ń ṣe ìwúre. Ìwúre yìí tá bá ti dáfá nínú oṣù kìíní a máa rúbọ. A máa wò pé kí ni nǹkan tá tún lè fi ṣe àdúrà lórí àwọn mẹ́sẹ́jì tí Ifá bá sọ fún wa àbí tó Ṣọ̀bálọ́ayé bá sọ fún wa. A wá wò lọ́dún yìí pé odò la fẹ́ lò. Torí ọ̀pọ̀lọpọ̀ lérò pé òkun nìkan làdúrà ti lè gbà. Tí ẹlòmíì dẹ̀ ti fi ibi tádùn ẹ̀ máa gbálẹ̀ tó kàn lọ dára ẹ̀ láàmú. Òun ni irú odò tí a wá lò yìí. Ibi jẹ́ ìkànnú orírun bàbá tó bí mi. Torí àwọn tó tẹbí dó wọ́n ń pe ìyá wa yẹn ní Íyálénu. Ìgàsílẹ̀ dẹ̀ ní ìgà bàbá mi. Tán forí bàbá mi sọlẹ̀ sí bàbá mi. Wọ́n ń pè ní Òbílẹ̀yẹ Adéyínká nílùú Ọ̀tà nínú Ìgàsílẹ̀ yẹn. Ara ibi tán gbé tẹ̀dù sí. A rí pé odò tó wà ń bá odò tó wà ń bí tó mẹ́ta. Ṣùgbọ́n a rò pé odò alágóyè yìí kí èèyàn bá débẹ̀ tó bá bu omi lásán ohun tó bá sọ ló máa rí bẹ́ẹ̀. A dẹ̀ ti rúbọ tọdún yìí àti bọ ẹgbẹ́ àti gbogbo ẹ̀. Kí a wá lọ ká rìnrìn àjò yẹn bí pé arìnrìn àjò ètò àdúrà ọdún tuntun lọ gẹ́gẹ́ bí àwọn mẹ́sẹ́jì tá a gbọ́. Iná fẹ́ jà, omi fẹ́ bínú, a máa rí àwọn àjàkálẹ̀ àrùn kéékèèké kan. Àwa ní ká gbéra ká wá sí odò yìí. Ká dẹ̀ tó nípa máa gbéra a ṣèbéèrè sí i. Òòṣà sọ fún wa pé odò yìí gangan kí o bá ti pàdé ká ti ṣàdúrà ọdún pé ara dẹ̀ máa tù wá dẹ̀ máa rí àwọn àpẹẹrẹ ńlá tá a bá bẹ̀rẹ̀. A dẹ̀ ti dé láti jẹta tá a ti bẹ̀rẹ̀. Ọlọ́run náà jẹ́wàá rẹ̀. Torí ká tó kúrò bí ẹnìkan ti ń sọ pé àdúrà òun gbà lórí ẹnìkan táwọn rò pé òun sì lè rí gbọ́ pé òun wà lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n òun nígbàgbọ́ lòun fi wá síbí. Wọ́n sọ fún mi ní ìsìnkú ti pè wọ́n pé iṣẹ́ abẹ tí wọ́n ṣe yẹn Ọlọ́run sọ pé kí iṣẹ́ abẹ yẹn kẹ́niyẹn kó lu àlùyọ lórí ẹ̀. Àwọn àmì tá a máa ń rí tá a fi máa mọ̀ pé ohun tá a lọ ṣe yìí àdúrà gbà nìyẹn. Ẹlòmíì ti lérò pé tóun bá lọ sókun gbogbo nǹkan tóun bá ti sọ ń bẹ̀ ó ti tán kò sí nǹkan kan míì mọ́. Ẹlòmíì ọ̀rọ̀ ẹ̀ ò jẹ mọ́kun rárá. Ọ̀rọ̀ ẹlòmíì kò jẹ mọ́ òkun rárá. Òkun dá dúró, àwọn odò dá dúró. Àṣẹ odò ó yàtọ̀ sí àṣẹ òkun. Irú àpẹẹrẹ nísìnyí tán bá ní pé kẹ́ lọ bọ omi tẹ́ ẹ bá lọ bọ òkun ẹ lọ náwó dànù ni. Ẹ lọ náà owó dànù ni. Ṣùgbọ́n tó wá sọ pé lọ bọ omi kì í ṣe pọ́n ní kó lọ sókun wàá wọ́pọ̀ omi wo ni mo fẹ́ bọ. Irú Ọ̀tà ní sọ pé ká lọ bọ omi a máa kọ́ bẹ̀rẹ̀ ní ṣé Jàmídó ni kí n bọ ni ṣódò báyìí ni kí n bọ ni. Èyí tó bá ní ká bọ la fẹ́ lọ bọ àdúrà dẹ̀ máa gbà. Tá a bá gbé oúnjẹ tó yẹ ká gbé lọ fún Jàmídó tàbí irú alágóyè yìí tá a bá gbé lọ sókun ohun tá a torí ẹ̀ lọ kò túrú kan. Àtàná tá a ti bẹ̀rẹ̀ nísìnyí ọdọ̀ yẹn kàn fún wa ní àwọn nǹkan ìyanu tá a kàn rí ni. Irú èlé nísìnyí bàtà máa fi gbé ègbòdé odò pé àtẹ̀tí palẹ̀ mọ́ pé a ti gbé ègbò síta pa ń lọ sódò ó ṣèǹjì ojú ọjọ́. Bódẹ̀ ṣe wà nígbà láéláé nìyẹn. Oòrùn ò ní ràn tó máa tó bí òru nísìn ìrì á bẹ̀rẹ̀ sí ní sẹ̀. Ìrì á bẹ̀rẹ̀ sí ní sẹ̀ tó máa tó bí ọ̀túnla nísìn òjò wọ́wọ́ ó máa rọ̀. So ó ṣe pàtàkì ká wádìí nǹkan dáadáa ká tó máa ṣe. Ẹlòmíràn náà sì lọ bòkun bó máa wá ní kóun lọ bòkun kóun lọ bolókun òun ti bolókun. Gbogbo omi pátápátá ó darí papọ̀ sólókun ni. Gbogbo odò kéékèèké òkun àtọ̀sà ni wọ́n forí sọ. Àjọ̀nú inú òkun ọ̀tọ̀ tinú ọ̀sà ọ̀tọ̀. A máa ń bọ lọ́sà náà
ọlọ́ṣà fúnra rẹ̀ lójúbọ, olókun fúnra rẹ̀ lójúbọ. Oúnjẹ tó bá yẹ kí ọlọ́ṣà jẹ tẹ́ bá lọ fún olókun, àdúrà èèyàn ò lè gbà. Ètò bá yẹ kí olókun jẹ tẹ́ bá lọ fún ọlọ́ṣà, àdúrà èèyàn ò lè gbà. Kò dẹ̀ sẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń lọ bo olókun, a ò mọ̀ pé ọlọ́ṣà fúnra rẹ̀ lójúbọ tó ní agbára. Iṣan ọlọ́ṣà ó le jù olókun lọ. Eré tí ọlọ́ṣà ń sá ní ìsàlẹ̀ ó le ju olókun lọ. Olókun ń ru ni, ọlọ́ṣà ń sá eré ni. A ti rò papọ̀, òun la ṣe gbéra. A wá láti rìnrìn àjò pé àdúrà la wá ṣe láti jẹta. Oníkálukú a ti ń lọ sódò yẹn, a ti ń gbàdúrà kó tó wá di pé àwa gbégbó lọ léni. Bẹ́ẹ̀ náà, àwọn tó sọ pé àwọn ti bẹgbẹ́ o, àwọn ò rí yàtọ̀ o. A lọ sí ìdí ìrókò, ẹni tó ṣàdúrà lójú ẹgbẹ́, a lọ síbi ojú àsàká, ẹni tó ṣàdúrà lóyún ibẹ̀. Oníkálukú náà ti ń sọ àwọn àpẹẹrẹ díẹ̀díẹ̀ tó ń rí ní ìyàtọ̀. So odò ọ̀tọ̀, òkun ọ̀tọ̀, ohun tí odò máa ṣe ó yàtọ̀ sí ohun tí òkun fẹ́ ṣe. Mo ọkọ dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè pé àgbà ní adá alábà. Elédùmarè àti àwọn òkú ọ̀run wa wọ́n mú àbá wa, wọ́n mú lọ sí ilé àṣẹ. Mo gbà ládùúrà fún baálẹ̀ wa ń bí pé kí Elédùmarè kó bá wa dá wọn lágbà, kó jẹ́ kí adé kó dé orí wọn. Mo gbà ládùúrà fún ọlọ́ta ọ̀fọ̀ọ̀tà Kàbírù Adéyẹmí, bàbá mi ọmọ Iléṣù kó ara máa pè é pé ìjòyè ọmọ sánà ní kíjì pọ̀ lọ́mọ òjòrí ọmọ ìjọ ọlọ́pọ̀ torí pé inú agboolé ìsìnlẹ̀ kan yìí náà ni gbogbo wa ti jáde. Mo gbà ládùúrà fáwọn náà pé gbogbo ìlú kì í gbórí kápá òrò má ka. Gbogbo nǹkan tó lọ́tà bá dáwọ́lé apá àka, apá wọn aṣọ, wọn ò ní lè ṣe ti ìlú yìí náà tì lágbára Elédùmarè. Adé adórí láyọ̀ àtàlàfíà. Ìlú yìí ò ní gbóná òdì, kò ní tutù òdì. Ẹyẹ ọ̀rọ̀ kò ní fọhùn nínú ìlú yìí. Àti wá bẹ̀rẹ̀ alágóyè. Àti ń sọ pé gbogbo ẹni tó bá débi báyìí ló máa ń rí ire gbogbo tipẹ́tipẹ́. A tún ti bẹ̀rẹ̀ ẹ̀ padà. Àwọn àgbàládùn fún gbogbo àwọn tó wá pátápátá, àwọn èèyàn tí ń jẹ́rìí ságbára ohun tọ́lọ́run ṣe fún wọn láti pàṣẹ nǹkan tó ń ṣe láti jẹta. Gbogbo àwọn tó wá wọn délé wọn láyé àtàlàfíà. Gbogbo àwọn tó béèrè fowó wọn á rówó, àwọn tó béèrè fọmọ wọn á rọmọ, àwọn tó béèrè fàlàfíà wọn á ràlàfíà. Ẹni tí ò mọbi tí wọ́n dàgbére fún kò ní mọbi tí wọ́n lọ. Lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo àwọn ọmọ tèmi náà wọ́n á yàn wọ́n á yanjú. Mi ì ní rí kú ọmọ, mi ì ní rí tọmọ ọmọ. Gbogbo àwọn tó dẹ̀ wá náà wọn ò ní rí kú ọmọ, wọn ò ní rí tọmọ, wọn ò ní rí tọmọ ọmọ. Wọ́n á délé wọn láyé àtàlàfíà. Ọkàn wọn ló máa balẹ̀. Àgbo àwọn tí wọ́n wá gbé alágóyè ní arugẹ tí wọ́n fẹ́ gbé wa sí orí ẹ̀rọ ayé alátagbà tí ó gbáyà máa fi wo alágóyè. Alágóyè á bá mi dáàbò bò wọ́n. Á jẹ́ kí wọ́n yè tọmọtọmọ. Èrè owó, èrè ọlá á máa jẹ́ tiwọn náà. Òde tán máa lọ, tán máa gbé kámẹ́rà lọ́tàn ní padà wọlé. Elédùmarè ò ní jẹ́ kí wọ́n lọ síbẹ̀. Ká máa dè mí. Àwọn náà máa gbé mọ́tò tiwọn pẹ̀lú oníṣẹ́ tuntun oníṣẹ́ tó máa bá fi gbé alágóyè lárugẹ ni. Gómìnà Samson Akan Erinlé tí mo jẹ baálẹ̀ ìlú Erinlé yìí. Mo jẹ́ ọ̀kan gbòógì nínú ọmọ bíbí ìlú Erinlé. Nípa ọ̀rọ̀ ohun tá à ń ṣe lénìí, ìṣẹ̀ṣe ẹni wa tó jẹ́ ọmọ látọ̀tà àtàná ládé tó wà lẹ́nu ẹ̀. Odò tí wọ́n dọ̀rọ̀ bọ yìí kẹ̀rí odò ìṣẹ̀ǹbáyé odò ni tó jẹ́ táwọn bàbá wa àdẹ̀gbọ́njú àgbọ́njúbà. Ó dẹ̀ ń pe orúkọ odò ní alágóyè. Ìyàwó ti wà ní kékeré ló jẹ́ pé gbogbo àwọn ọmọ tó bá wà ní gbòòrò kó dàbí nǹkan bá ń ṣe wọn, kò sí irú nǹkan tó lè máa ṣe wọn tán bá ti wá tán tó wá rọ omi ẹ̀ tó bá ti lò ó máa lálàáfíà. Àwọn àlejò gan wá, wọ́n wá ń rọ omi ẹ̀ torí pé ó jẹ́ omi àdáyébá. Àwọn bàbá wa náà dẹ̀ ní odò yẹn. Ẹ rí pé gbogbo wọn ló mú ké dání ni wọ́n rọ omi ẹ̀. Tó ṣẹlẹ̀ ni pé ẹ̀wọ̀ odò yẹn ni pé
a gbọ́dọ̀ pẹja bẹ̀. Kí dẹ̀ ṣodò wẹ̀, odò tá à ń mu ni. Odò táwọn pé nígbà tí wọ́n dé inú ìlú yìí, ṣé ẹ mọ̀, torí pé àwọn bàbá ń wá ibi omi tí wọ́n lè máa mu, ni wọ́n tẹ odò yẹn dó síbẹ̀. A gbọ́dọ̀ pẹja, a dẹ̀ gbọ́dọ̀ wẹ̀ nínú ẹ̀. Ìyàwó ọmọ ìlú yìí tó bá dẹ̀ bímọ, tí wọ́n bá tí gbé ọmọ yẹn lọ sódò kí wọ́n lọ kó, àwọn afẹ́ kó ọmọ, wọ́n fẹ́ lọ kó odò fọ́mọ yẹn, wọ́n máa gbé ọmọ yẹn lọ sínú odò yẹn, wọ́n á kìbọ̀ omi. Ọmọ tí wọ́n bá tí ṣe tuturu yẹn fún, ìyá ò lè kọsẹ̀ bọmi yẹn fún un lọ pọn omi. Ó lè lọ sódò àmọ́ dúró lókè, wọ́n á pọn omi yẹn wá fún ni. Ọba dẹ̀ ń lọ sódò yẹn ni bá ti gbé nǹkan bíi kátà pé a gbé bí irú eke tó bá ti jẹ́ pé nǹkan tí kì í ṣe báàfù, wọn gbọ́dọ̀ nà lóru, wọn gbé sórí níbù ni. Gbogbo àwọn táwa gbọ́njú bá tá a mọ̀ pé ó jẹ́ kìnìún.
àṣẹ ìyá. Kẹ́ dínkù fún wa, kẹ́ dánù fún wa, kẹ́ dẹ́jọ́ fún wa, kẹ́ dófò fún wa. What are you looking for? Okay, mo ti rí i. Ó ti kó dárùn. It's not time for water. Bobo. Alágbóyè onọ́rọ̀ sọ. You are the one that caused it. You don't tell him sorry. Ó dínkù fún wa, ó dárùn fún wa, ká fọkàn balẹ̀. Alágbóyè náà òun dínkù fún wa, òun dárùn fún wa nínú ìlú yìí. Ìgbà ìṣẹ̀lẹ̀. Wá pèsè ẹ̀fọ́ wa. Àkókò tí Olosunde tó dé ní ìlú yìí. Jẹ́ kí àsìkò yìí jẹ́ ká mọ̀ sí dáadáa o. Jẹ́ ká mọ̀ sí rere o. Ká máa sọ pé àbáyé pẹ̀lú ọmọ wa ti wà láàrin wa ti pẹ́ tipẹ́. Ìbá ti dá jù báyìí lọ, owó yẹn kọ́ jẹ́ kó pọ̀ sí wa o. Àbámọ̀ mi ò wá sí májà kó pọ̀ sí ìyá yìí náà o. Gbogbo ohun tó fi alẹ́ àtọ̀ ọ̀sán ẹ̀ ṣe Ọlọ́run má jẹ́ káyé gbà lọ́wọ́ ẹ̀. Kó má mọ̀ sàárẹ̀ ọmọ o. Kó má mọ̀ sàárẹ̀ ọmọ ọmọ. Kó má mọ̀ sàárẹ̀ ọkọ kó náà má jẹ́ ní àgbésí o. Kó má jẹ́ ní àgbésí o. Lásìkò tó dé yìí, adé ìlú Erinlé kó wọlé wá wẹ́rẹ́ sí o. Lẹ́tà àpọ́ńtímẹ́ǹtì jẹ́ kí wọ́n pè wá láti Abẹ́òkúta kan pé adé náà kàn wá. Jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Tábà rẹ́nikẹ́ni èèyàn kéèyàn bóyá wọ́n bí nínú obìnrin tàbí wọ́n gbọ́ ọ̀bẹ gbé jáde. Yóò lọ dúró nídùú káàdì jáde nínú ìlú yìí.
nítorí tó bá kú tọ́ra máa gbadé. àṣẹ. adébò ní sojú ẹ̀. àṣẹ. kádàgbà kádòkú. ìgbà ẹni tó kọ́ mú ifá tó dálẹ̀ nínú ìlú yìí. iwájú bàbá alẹ̀ wa àti júbà àwọn èrò ọ̀run à ń júbà tara ayé kí ará ọ̀run kó má pọ̀jù para ayé o. gbogbo àwọn bàbá àbá tó ṣẹ̀ wá sílẹ̀ láti ìlú Ọ̀tà pátápátá apèyìn parapọ̀ kẹwọ́ bílẹ̀ ni. gbogbo ibikíbi tó gún bá ti ń bọ̀ kó wá wọnú ìlú yìí ìyá Ọmọnìkẹ ó yá sán wọn nídìí ré wọn nífàsẹ̀ ìrẹ̀wẹ̀sì ọkàn kò mú wọn kó má kú kó má rùn kó má jẹ èèyàn gbogbo orí ìlú ìbá máa fi wọnú ilé wọn wà nínú ìkọ̀rọ̀ ayé ẹni tẹ́ kó bí wàá dúró ayé àgbà o àní wáyé tí o ẹni ṣẹlẹ́yà o ojú ọmọlẹ́ máa jẹ́ o gbogbo àdúrà tẹ́ fínú fẹ́ dọ̀ tẹ́ gbà sínú òbí àtorógbó yìí a lọ sílé àṣẹ o. Èrè bí wọ́n ti